lorun ti mo wa complain to wa ni ah ah o ti le complain ju mo be sere ni o ti e wa romantic kankan kemi na wa lo mu plana ni si ki mo ko bo leyin orun ki wa ni mo bo sere ni wo mi wa romantic kankan mo ba mi sere ofo